kábíyèsí ẹ má bínú ọmọ ẹgbẹ́ fún ọwọ́ àìsà o. Lákọ̀ọ́kọ́ celebrant a kú ọdún máa ṣe ọ̀pọ̀ ìlànà lágbára Ọlọ́run tó bá máa fi di ìdá ìwé ọdún tó pọ̀ gbogbo tó ń lé lọ́dọ̀ Ọlọ́run àti ṣe ètò òní tiẹ̀ òní jábọ́ òní kú sọ́nà kéèsì ìwà ìpínlẹ̀ tó yọ husband òní ní ṣubú òní ṣubú dání ìmọ̀ta òní ṣe lórí ẹ̀ tó bá jẹ́ pé ìtọ́ ní adé tí mo wò ló tọ́ sí mi gbogbo ìta sọ nínú àṣẹmọ lára nítorí pé ìgbà tó bí ẹ wọ́n fẹ́ ṣe wẹ̀ àṣẹmọ lára nítorí pé ìgbà tó bí ẹ wọ́n ti kankan rẹ̀ á kan agbóhùn gbogbo ẹni tó bá ronú pé báwo ló ṣe ń ṣe tàbí báwo lọkọ ẹ ṣe ń ṣe tán bínú ìdọ̀bálẹ̀ lọ́lẹ́dà fọmọ ọlọ́dún ìdọ̀bálẹ̀ lọ́mọ ṣe lé ẹyọ ẹni tó bá ronú pé ètò ṣe yóò ní ṣe mí tí òkèlè bá ti gbà mọ́ inú ilẹ̀ ló ti tọ̀ inú ilẹ̀ náà máa ṣe lé ẹyọ ló ṣe máa nínú gbogbo ẹni tó ń bínú ẹ omi làpùpù tó bá mú omi apá wọn lórí tó bá fi fọṣọ kò ní mọ́ tó bá fi wẹ̀ ágùn lára wọn ló ṣe máa rí ní ẹ̀ wọ́n ní abẹ́gbé àkàrà òyìnbó kò sí nǹkan tá a fẹ́ ṣe Jesus la fẹ́ pè the count of Jesus you spell it Jesus tó bá ti pe s tó bẹ̀rẹ̀ you cut the cake right kí ìyá tó cut the cake. Ẹ jẹ́ ká gbọ́ fún ọmọ lọ́jọ́ ọdún. Gbogbo ọdún wà dé. Ẹ jẹ́ ká gbọ́ orin fún ọlọ́jọ́ ìbí. 1, 2, 4. Happy birthday to you. Happy birthday to you. Sit down. Happy birthday, happy birthday, happy birthday to you. Baby, how old are you now? How old are you now? How old are you now, Debbie? How old are you now? Congratulations. Debbie is 40. You want to see 40? Lágbára Ọlọ́run. Wàá ṣe 80. Wàá ṣe 100. Tó bá tó wá ṣe 150. Àwọn àjọ yẹn kọ́ bẹ̀rẹ̀ sí ṣe ìlú wọn. Tó bá ṣe 150. Lágbára Ọlọ́run gbogbo alábàdàn. Bí gbogbo wa ṣe dúró láti bá onílé yọ̀, nǹkan ayọ̀ báyìí ò ní wọ́n lé ẹnì kankan wa. Àwọn táwa bá débi ṣe 40 yìí lágbára Ọlọ́run àwa gan à celebrate 100 à celebrate jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Irú àwa tí ó wà ní 150 báyìí àwa náà ti ṣe bí 150 sí àwa yìí fi 300. SOJ kò ní ṣubú dánú ìṣòdẹ̀ dídá ní ọ̀pẹ̀ lórí àwọn ọ̀dọ́ lágbára Ọlọ́run kò ní jábọ̀ ní ti sọ̀rọ̀ tó ń fi ìmọ̀ táwọn ìṣẹ́ lórí ẹ̀. Òun wálẹ̀ rí lórúkọ Jésù Kristu ló wà wá. Yeah. J-E-S-U-S. Congratulations.
Ọba Oyèbánjí Ọládipúpọ̀ Adétúnjì ṣe ọlọ́jà ọ̀fọ́jà ọ̀dọ̀ ìnágbáwà ọlọ́jà sí ìlú ọjà ọ̀dọ̀.